orúkọ tèmi ni Ọba Isa Olúṣọlá Adéníyì Ọláníyàn onípò kíá ti ilẹ̀ Òkèà tó jẹ́ ọba pàtàkì nílẹ̀ Yorùbá. Ọ̀rọ̀ àwọn darandaran tí wọ́n ń dá àwọn èèyàn aláàmú ìlú kan ẹ̀mí lómi. Gbogbo Yorùbá sì wà dákẹ́ látòrí àwọn ọba títí kan àgbààgbà Yorùbá á sì sọ̀rọ̀. Àwa dárọ̀ náà dá Sunday Igboho nìkan. Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bá mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, òye wa. Níṣe náà brainwash wa torí tó bá dìgbà kan fẹ́ mú wa. Náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa bọ́n ṣe mú Jésù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Yorùbá ṣebí ìjọ lárọ̀bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa. Kàn yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣebí yẹn gangan náà pè ní ìjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré. Lọ́wọ́ yìí ẹ dúró dédé kí tẹ́nàtì má padà lé onílé. Yorùbá ẹ ti ń sùn, àní ẹ yé sùn. Ó yẹ ẹ jí máa sùn, kó má padà mú wa bọ́n ṣe mú Jésù. Torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o. Ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o. Yorùbá ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú pójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ já gbómi lákàánú. Ìgbọràn sàn jẹbọ rírú, ẹ jẹ́ kójú àlàtòrò dúdú. Kò sẹ́nibọ̀dì tó lè rínú, Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin fẹ́ yọ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó ra ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n. Ẹ̀rù yìí tó ra Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó ra ṣé kò wù yín ká kúrò lóko ẹrú ni. Ẹ̀rù yìí tó ra ọmọ aláṣọ wa ń wá kìsà ó tún fẹ̀yìn. Ẹ̀rù yìí tó ra ọmọ ẹlẹ́ran wa ń jẹ̀gùn ó tún dunnú. Ẹ̀rù yìí tó ra gbogbo nǹkan tó lè ṣàǹfààní fún wa náà ti kó lọ. Ẹ̀rù yìí tó ra ó yẹ díẹ̀. Ó ti pẹ́ tí Yorùbá ti ń fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré. Lọ́wọ́ yìí ẹ dúró dédé.